Ibùsọ̀ kẹjọ. Jésù tu àwọn obìnrin Jerúsálẹ́mù nínú. A wá foríbalẹ̀ fún Jésù, a sì yìn ọ́ lógo. Nítorí nípa àgbélébùú mímọ́ rẹ̀ ló ti fi ráráyé padà. Báwo ni ìwà rere ọkàn Jésù ti pọ̀ tó? Ó gbàgbé ìjìyà rẹ̀, ó sì ń káàánú àwọn obìnrin tí wọ́n ń sunkún tẹ̀lé lẹ́yìn. Ó wí pé, ẹ̀yin ọmọbìnrin Jerúsálẹ́mù, ẹ má sunkún fún mi, ṣùgbọ́n ẹ sunkún fún ara yín àti fún àwọn ọmọ yín. Nítorí bí a bá ṣe nǹkan wọ̀nyí lára igi tútù, mélòó mélòó ni a ó ṣe ní ara igi gbígbẹ. Èyí já sí pé bí wọ́n bá ṣe aláìṣẹ̀ báyìí, báwo ni wọn yóò ti ṣe ẹlẹ́ṣẹ̀? Bẹ́ẹ̀ ni ẹlẹ́ṣẹ̀ ni ó jẹ́ ẹnìkan ṣoṣo tí kò sunkún. Ó mọ̀ pé òun wà ní ìwà ẹ̀ṣẹ̀ ńlá, àti pé bí òun bá kú sínú ìwà yìí, òun yóò jóná nínú iná àìnípẹ̀kun. Ṣùgbọ́n ó ń fi èyí ṣe ẹ̀rín, ó ń ṣeré, ó sì ń yọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ létí bèbè òkun búburú yìí. Wò bí àìfòyà àti àìnítìjú yìí ti tóbi tó. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ Jésù. Màríà mímọ́ ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀ nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kẹ́mi àwọn olódodo tó ti ṣaláìsí sinmi lálàáfíà. Àmín. Àyà mi orí ìfẹ́, bá ti fẹ́ bá ọ̀kanú pọ̀, bá ti fẹ́ dá omijé